A dúpẹ́ fún àǹfààní tí a rí gbà pàápàá láti wà ní iwájú yín pàápàá ní ọjọ́ Wednesday tí òní. Olúwa gba ọpẹ́ wa. Amen. Ẹ̀mí mímọ́ gba ìyìn wa. Amen. Ẹni tó dá ọ̀run àtayé gba ọpẹ́ wa. Amen. Ọlọ́run tó ṣe ààbò lórí wa àtẹbí àtilé wa, tí ò jẹ́ kí ìjì àjàkálẹ̀ àrùn kó jà lù wá, gba ọpẹ́ wa. Amen. A dúpẹ́ lórí àwọn ọmọ, ọkọ, aya nítòsí lókèèrè, àwọn ẹbí àti ará wa àti ìjọ lápapọ̀. Olúwa gba ọpẹ́ wa. Amen. Ògo ni fún orúkọ ọmọ yín. Hallelujah. Ní wákàtí lórúkọ Jésù pẹ̀lú ọwọ́ agbára ẹ sọ̀kalẹ̀ wá. Amen. Ẹ sọ̀kalẹ̀ wá. Amen. Ọ̀rọ̀ tó wà ní àtìtì kan ṣe pẹ̀lú agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù pé kó sọ̀kalẹ̀ wá. Amen. Bàbá ẹ̀nàwó agbára. Amen. Agbára àtàṣẹ yín tí ò ṣe é dá dúró. Agbára tó ń lọ láti orílẹ̀-èdè kan sí ìkejì, ìlú sí ìlú, ìletò sí ìletò. Lórúkọ Jésù Olúwa sọ̀kalẹ̀ báyìí. Amen. Gbogbo iṣẹ́ òkùnkùn ẹ wọ̀ ní ìdè lọ. Amen. Iṣẹ́ ayé ẹ wọ̀ ní ìdè lọ. Amen. Gbogbo iṣẹ́ àkànṣe ọ̀tá Olúwa gbẹ́sẹ̀ lé. Amen. Gbogbo ogun tó bọ̀ wá síbí ilẹ̀ kó gbèrè. Amen. Gbogbo àṣẹ àti ìṣàkóso òkùnkùn ni mo rán lọ sínú ìgbèkùn. Ó yẹ wọ ní ìgbèkùn lọ báyìí. Amen. Ẹ̀jẹ̀ Jésù Kristi kó máa sàn níbí. Amen. Lópin ọ̀rọ̀ rẹ àti àdúrà lórúkọ Jésù Olúwa gba gbogbo ògo fún ara. Amen. Ká lè máa dúpẹ́. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus' name. Praise the Lord. Hallelujah. Mo kí wa káàbọ̀ sínú ìpàdé àdúrà ti èní. Mo sì gbàdúrà wípé And I pray that ní orúkọ Jésù Kristi, in the name of Jesus Christ, Ọlọ́run tí ń nawó agbára rẹ̀ yóò bẹ̀ ọ́ wò ìwà tìlẹ̀ rẹ̀ lórúkọ Jésù. Amen. Ká tó tẹ̀síwájú, Before we move on, mo fẹ́ kó o gbàdúrà yìí. I want you to pray this prayer point. Wàá ní gbogbo àwọn àkọsílẹ̀ tó lòdì. See, every evil record Èyí tí ọ̀tá ti gbé kalẹ̀ fún ayé mi. that the enemies have set up for my life, Èyí tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí they ayé are mi. working on upon my life. Wàá pariwo wípé ẹ gbiná Say, lórúkọ catch Jésù fire in the name of àdúrà. Orúkọ Jésù. Mo pàṣẹ gbogbo ẹ̀yin àkọsílẹ̀ ibi, àkọsílẹ̀ tó lòdì. Every evil record, Àkọsílẹ̀ àtẹ̀rádẹ́rà. every ancestral record Gbé kalẹ̀. that the enemy is set up because of me, Nítorí àwọn ọmọ mi. because of my children. Lórúkọ Jésù. In the name of Jesus, catch fire, catch fire, catch fire, catch fire, catch fire, catch fire. Lórúkọ mo ní ká In gbiná. the name of Jesus, catch fire. Fi ìtara gbàdúrà yẹn dáadáa. He is, I pray this prayer point Jẹ́ kó ká ọ zealously. lára. He is, I be zealous. Gbàdúrà yẹn dáadáa. Pray that prayer point very well. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Mo fẹ́ sọ lórí àkòrí pàtàkì I want to talk on an important topic, tí mo sì fẹ́ kó o fara rẹ balẹ̀. at which I want you to pay rapt attention, Pápá ìwọ tó o bá fẹ́ tú ìtàn rẹ kọ. especially you who want to rewrite the story of your generation. Mo fẹ́ kó o fara balẹ̀ I gbọ́ want dáadáa. you to pay attention and listen to it very well. Mo sì mọ̀ pé lẹ́yìn ìpàdé àdúrà yìí. And I know that after this prayer meeting, Gbogbo ohun tí wọ́n ń sọ yìí àkọsílẹ̀ ibi tí mú kéèyàn ó dẹni àná láì tí ì kú nínú ìran tó ti jáde yóò parun lórí rẹ lórúkọ Jésù. amen. Mo fẹ́ sọ lórí àkòrí pàtàkì I want to talk on an important topic tí mo pè ní dídojúkọ àwọn àpá ìpìlẹ̀.
tàbí ìfarapa ìpìlẹ̀. dealing with foundational injuries. Dídojúkọ àwọn ìfarapa ìpìlẹ̀. Dealing with foundational injuries. Ẹ jẹ́ ká wo ìrere Jòhánù orí ìkẹsàn-án. Let's check the Gospel of St. John chapter 9. Ìrere Jòhánù orí ìkẹsàn-án. The Gospel of St. John chapter 9. Láti ẹsẹ̀ ìkíní sí ìkejì. From verse 1 to 2. Bí Jésù sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi léèrè wípé, olùkọ́ni, ta ní dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí ní afọ́jú? Kí hallelujah. Hallelujah. Tẹ́ ẹ bá wo Bíbélì yìí dáadáa. If you check this scripture very well, Ó fi hàn wípé it shows that àwọn ará ìgbàanì. those of them, Àwọn náà mọ̀ wípé they know ogun a máa ti pasẹ̀ òbí that battle can come via the parents láti wọnú ayé ènìyàn. into one's life, Èyí tí àwọn èèyàn wa tí wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ́ òpè lónìí. in which many of our people are ignorant of it today. Àwọn èèyàn wọn ní nígbà yẹn. The people of them, Wọ́n mọ̀ wípé ogun a máa ti pasẹ̀ ẹ̀ṣẹ̀ wọnú ayé they ènìyàn. know that a battle can come into one's life through sin, Èyí tí àwọn èèyàn lóye rẹ̀ tí wọ́n sì kà sí. in which people are ignorant of today and they do not pay attention to it. Wọ́n ló ń ṣe é ṣe kó jẹ́ ẹ̀ṣẹ̀ àwọn òbí rẹ̀. And they said it is possible it could be the sin of his parents. Tó bá jẹ́ pé irú àwọn nǹkan wọ̀nyí ò sí. If something like this do Jésù not á sọ exist, pé rárá. then Jesus would have said no, nothing like that. Eléyìí tó túmọ̀ sí pé Which ó means wà bẹ́ẹ̀. they are. Kí hallelujah. Hallelujah. Mo sọ fún wa wípé tó le púpọ̀ lélẹ́yìí. I'm telling you that this is very terrible. Ẹ jẹ́ ká wo ti ìwé orin Dáfídì sọ. Let's share the book of Psalm Orí ìkọkànlá ẹsẹ̀ kẹta. chapter 11 verse 3. Ó sọ wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀, ìtẹ́ Olúwa ń bẹ ní ọ̀run, ojú rẹ̀ ń wò, ìpéǹpéjú rẹ̀ ń dán àwọn ọmọ ènìyàn wò. Olúwa ń dán olódodo wò, ṣùgbọ́n ènìyàn búburú àti ẹni tí ń fẹ́ ìwà agbára ọkàn rẹ̀ kórìíra. Lórí Hallelujah. hallelujah. Bí ìpìlẹ̀ bá bàjẹ́. If the foundation be destroyed, Ó ní kí ni olódodo yóò ṣe. then what can the righteous do? Ẹ gbọ́ dáradára. Listen to it very well. Nígbà tí ènìyàn kọ́ ilé alájà mẹ́ta. If one has a two-story building Ilé yẹn wá ní ìṣòro. and the building has fault, Wọ́n rí i pé ìṣòro rẹ̀ ó wà láti ìpìlẹ̀. they discover that the fault is in the foundation. Ẹ dákun bó ọ̀nà sí yanjú orí ìṣòro bẹ́ẹ̀. Please, how can you solve such a problem? Ẹ ò mọ̀ pé tá a bá ti ń sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ ó nílò àdúrà tó le When we are púpọ̀. talking about foundation, it needs a serious prayer. Ìdí ni tẹ́bí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ò kì í fẹ́ lọ sínú ní tó bá ti jẹ́ ogun ìpìlẹ̀ ní tó ní ìṣòro ìpìlẹ̀ And nínú. that is why many ministers of God do not want to attend to anything that has to do with foundational problems. Torí pé tó bá lọ bẹ̀, Because they know that if they go there, ó ṣeé ṣe it is possible kí ọwọ́ tirẹ̀ náà ní àpalára. that they may even have scars. Kí hallelujah. Hallelujah. Kò sí ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lónìí ó fẹ́rẹ̀ ẹ má sì lè sí ẹnìkan What I want to share with you today, it's like there is nobody tí ó lómìnira nínú rẹ̀. Ìwọ̀n àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá wà níbí wọ́n gbọ́dọ̀ gbàdúrà dáadáa. who has liberty over it. Even men of God who are here, they must pray very well. Wọ́n ti sọ̀rọ̀ ẹnìkan fún wa. I've shared the story of someone with you Ó before. ṣiṣẹ́ ní scientist ni. Happened to be a Ó scientist. ṣiṣẹ́ ní lab Was lọ́wọ́. working in his lab Mo rò pé bí tó ti gbé àwọn kẹ́míkà kan. where he was using some chemicals. Ẹ̀kan bá splash. And Ó one splashed, Ó dà sára àwọn ewé kan. poured on some leaves. Useless kẹ́míkà kan. Àwọn ohun èlò Tẹ̀wọ̀n tí ò chemical lẹ́ tó tí ò wúlò. ní láárí. So it was of no use. Ó dẹ̀ mójú ẹ̀ kúrò. And he Ṣùgbọ́n nígbà tí ó shifted di his ọjọ́ focus. kejì. But the following day, Ní ọjọ́ kẹta. third day, Ó rí pé àwọn fúláwà àwọn plant tí kìíní dà sí. discovered that the plant that this chemical splashed Wọ́n on, bẹ̀rẹ̀ sí ní tóbi. they started to grow bigger. Okay.
ó kékeré tó kù sínú kan ní ó bá mu. And the little that was left, he took it. Ó lọ gbin iṣu. He went to plant yam. Ó fẹ́ gbẹ́. He used it to plant it. Nígbà tán máa harvest iṣu. When the yam was harvested, Ó kò lẹ́rù ọmọdé o. it was so big. Ó fẹ́ gbin tomato. He used it to plant tomato. Gbogbo ẹ̀ rí bí ẹni pé mango ni. Everything looked like a mango. Eléyìí dáa pọ̀. Then this one is Ó good. bá bẹ̀ sí ṣiṣẹ́ lé lórí. And he started working on it. Ha. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ dókítà. As a doctor, Ó iṣẹ́ tó bá wù kó ṣe ó gbọ́dọ̀ gbé fún pòfẹ́sọ̀ tó jẹ́ ọ̀gá tó ní ìrírí. whatever he does, Èyí ló máa fọwọ́ sí. he will have to take it to a professor who is vast in the field and will be the one to append the signature and certify it. Ó bá lọ gbé fún pòfẹ́sọ̀ kan tó jẹ́ òyìnbó nílùú ní Amẹ́ríkà. And he went there to take it to a professor in the rest of America. Bí ìyẹn ti gbà á, As that professor got it, wà ìjákẹ́. he hijacked it Ó gbà lọ́wọ́ rẹ̀. and took it away. Èyí tí ìbá sọ ọ́ di bílíọ̀nìà nìyẹn. That thing would have made him a billionaire. Ṣùgbọ́n ayé rẹ̀ ò dára mọ́ láti gbà náà. But since then, his life has been so Ó wá ní mysterious. bó ti ṣẹlẹ̀ sí bàbá òun náà And he nìyẹn. said that was how it happened to his father. Pé bàbá òun ní ilẹ̀ kan. That his father had a piece Ìgbà of tí land. ìpọ́njú pọ̀ jù. And when the affliction was Wọ́n too gbé much, ìkan sórí they ẹ̀kú planted dáadáa. something on there and it did not grow well. Wọ́n ti bí kò wù They dáadáa. planted this and that. Inú bá bẹ̀rẹ̀ ó bá ta. And the father sold the piece of land. Ẹbí give away price. The owó kékeré, Ṣàgbé just take it away. ó tẹ́ bá fẹ́ sẹ́ sán. Whatever you want to pay, pay it. Nígbà tẹ́ni ẹ wá rà And when the person bought it, tó máa wá yẹ̀ wò. and he will check it, Ó rí i pé epo rọ̀bì ló wà ní he discovered that crude oil was underneath the ground. Ní tó sọ ẹni ẹni olówó ń tẹ̀. That was what made the man Bàbá a rẹ̀ ló kú bí billionaire. olùsí. And his father died wretched. Èyí tí mò ń sọ nìyẹn. That is what I'm saying. Nípa ìpìlẹ̀. With foundation, O gbọ́dọ̀ múra dáadáa. you must prepare very well. Ohun tó ṣe bàbá ló ṣe ọmọ. What happened to the father happened to the child as well. Kí hallelujah. Hallelujah. Mo fẹ́ kí ẹ̀yin ènìyàn gbé ọwọ́ méjèèjì sókè. I want you people to lift up your two Mo hands. fẹ́ kó o pariwo. I want you to cry out. Pariwo pé gbogbo ẹ̀gún ìkùnà. Every cause of failure Èyí tó ń ṣiṣẹ́ nínú ilé bàbá mi. that is working in my father's house, Olúwa parun lórí Lord, mi. destroy it in my life. Parun lórí mi. Destroy it in my life. Pariwo yẹ gbàdúrà Pray yìí about dáadáa. and pray. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo ń tà ń pè ní ẹ̀gún Everything ìpìlẹ̀. called Àṣetì failure, ìpìlẹ̀. foundational failure, Ìkùnà ìpìlẹ̀. foundational failure Èyí tó ń ṣiṣẹ́ nínú ilé bàbá mi. that is working in my father's Olúwa house. parun lórí Lord, mi. destroy it in my Parun lórí life. mi. Destroy it in my Parun lórí life. mi. Destroy it in my Pẹ̀lú life. agbára tí bẹ nínú With ẹ̀jẹ̀ the power in the blood of Olúwa Jesus. parun lórí Lord, mi. destroy it in my Olúwa life. parun lórí mi. Destroy it in my Ẹ̀mí life. mọ́ parun lórí Holy mi. Spirit, destroy it in my Parun lórí life. ayé mi. Destroy it in my Ayé life. mi ò gbọdọ̀ rí bí ti bàbá My mi. life must come Olúwa from parun my lórí mi. parents. Lord, Máa destroy parun it. lórí mi. Destroy it in my life. Ní orúkọ In Jésù. the name of Olúwa Jesus, parun lórí Lord, mi. destroy it. Wà túra Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Mo lè tẹ̀síwájú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ tó I pọ̀. can continue giving many examples. Hallelujah. Hallelujah. You can either be a deficit to your generation or an asset. Èèyàn lè jẹ́ gbèsè fún ìran rẹ̀ tàbí ohun tó ṣe iyebíye. You can place your family name on a map or erase it like Judas. Èèyàn lè fi orúkọ ìdílé rẹ̀ jáde jẹ́ gbogbo ayé kí ó mọ̀ àbí kí ó parẹ́ bíi ti Judas Iscariot. Mo ti lọ síbi ìsọmọ lórúkọ tó pọ̀. I've attended many naming Mo ceremonies. ti sọmọ lórúkọ tó pọ̀. I've christened many Wọ́n mi children. ò tí ì rí èèyàn tó sọmọ rẹ̀ Judas. But I've not seen anyone who christened his or her child Judas. Jẹ́ kí n sọ fún ọ. And let me tell you, Ó lè fà ọ́ lulẹ̀ kó o má kà sí. it may pull you down and you may not pay attention to it. Ṣùgbọ́n ìṣubú rẹ lè mú kí ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún ènìyàn kó ṣubú But pátápátá. your fall may make thousands of people to fall. Torí pé wọ́n Totally. ti so wọ́n papọ̀ mọ́ àyànmọ́ rẹ. And because they are attached to your destiny. Àkọsílẹ̀ tó wà ní tí ètò Ọlọ́run tó wà fún ọ ní wípé nípasẹ̀ rí ẹgbẹgbẹ̀rún àwọn èèyàn yóò dìde. The plan of God for your life is that through you, many people will rise. Your story may be inspiring Ìtàn- or
catastrophic. ìtàn rẹ lè dùn gbọ́ tàbí kó jẹ́ àjálù. And you may decide to crawl into an unknown grave. ó sì lè pinnu láti rákòrò lọ sínú ibojì tẹ́nikẹ́ni ò mọ̀. Tẹ́ńtà ń pè ní àṣetì tó bá ti wà nínú ẹ̀jẹ̀ ènìyàn. If what we call failure is in one's blood Tí o bá dẹ̀ ti parun. and you do not destroy it, Ìtàn búburú ni ayé rẹ̀ yóò kọ. your life will write a terrible and negative history. You can borrow a battle. èèyàn lè yá ogun, You can steal a battle. èèyàn lè jí ogun, You can inherit a battle. èèyàn lè jogún ogun. Ìdí nìyẹn tó fi ṣe pàtàkì And that is why it is important kí o mọ ìtàn ìran tí wọ́n for ti bí you ọ. to know the history of your Tí o generation. bá mọ ìtàn If you ìran tí don't wọ́n know ti bí the ọ, history of your generation, ewu púpọ̀ wà ńbẹ̀. it is very dangerous. O ò ní mọ ibi tó yẹ kó o You will gbàdúrà. not know where to pray. Bàbá wa Timothy Ọbádàrẹ. Our father in the Lord, Apostle T. Obadare, Wọ́n sọ kankan lọ́jọ́ kan. said something one day. Wọ́n ní kò sí ìdílé tí èṣù ò sọ òkòlù. Said there is no family that a devil did not throw stone at. Ṣùgbọ́n ibi tó ti ba oníkálukú ló yàtọ̀. But where it each family is different. Àpá ó pọ̀ lára àwọn èèyàn lónìí tí wọ́n lè ṣàwòtán rẹ̀. There are many scars on people today which they cannot heal Torí pé àpá ti ń bẹ nínú ìran wọn. because the scar in their generation, Wọ́n á ṣàwòtán rẹ̀ kò they tẹ́ tó did ṣàwòtán. nobody healed it. Á wá ṣòro fún ẹni kẹrù èèyàn bẹ́ẹ̀ láti Then tú ìtàn ayé rẹ̀ It kọ. will be difficult for such individuals to rewrite the history of their life. Kí hallelujah. Hallelujah. Mo gbàdúrà fún ẹnìkan I lónìí. pray for someone today. Gbogbo àwọn àpá tàbí ìfarapa Every injury tí ń bẹ nínú ilé bàbá àti in ìyá your rẹ̀ father's house, your mother's house, tí ò jẹ́ kó o lè tú ìtàn that rẹ̀ did not kọ. allow you to rewrite the story of your family, Mo pàṣẹ I decree. ní orúkọ Jésù Olúwa pààrọ̀. Amen. Àwọn láwọn àdúrà tó pọ̀ tá a fẹ́ gbà lé. And we have many prayer points to pray today. Ó sì fẹ́ kó o farabalẹ̀ dáadáa. And I want you to pay attention very well. When there are several injuries, Tí ọ̀pọ̀lọpọ̀ ìpalára bá wà, there will be the following: àwọn nǹkan wọ̀nyí ni yóò máa ṣẹlẹ̀. collective captivity, Ìgbèkùn aláfọwọ́sowọ́pọ̀, unexplainable hatred, ìkórira tí èèyàn kò lè ṣàlàyé, mysterious losses, àwọn ìpàdánù tí ó jẹ́ àdìtú, very cloudy disappointment, àwọn ìjákulẹ̀ tí kò ṣeé ṣàlàyé rárá, strange backward push, ìfàsẹ́yìn tó ṣàjèjì, reaping failure in the face of success, kíká ìjákulẹ̀ àti àṣetì ní ojú àṣeyọrí, horrible and terrible defeat in dream, ìjákulẹ̀ ní ojú àlá, frustrations, ìdààmú, the spirit of grace to grass, ẹ̀mí láti òkè wíwá sàlẹ̀, the spirit of going about in circle, ẹ̀mí olóbìrípo, poverty, òṣì, automatic failure mechanism. ìjákulẹ̀ tí wọ́n ti ṣètò sílẹ̀ èèyàn kàn wọnú rẹ̀ ni. Ibi tó lè dé mọ́ ni. And this is where you can go. You cannot go beyond this place. Wà á kàn máa gbìyànjú, wà á máa rábàbà, wà á máa sa ipá rẹ̀, wà á rí kójú kan náà ló bá. You will just be hovering around and you make effort. You discover that you are stagnated. You are not making any meaningful progress at all. Mo gbàdúrà fún ẹnìkan lónìí. I pray for someone today. Gbogbo ohun tó dá òbí rẹ dúró. Everything that stopped your parents Tó sọ pé òun ó dá ayé rẹ dúró. and that is willing to stop your life, Mo pàṣẹ lórúkọ Jésù Kristi. I decree in the Mo name of dá Jesus. agbára náà dúró, ọ̀run kó dá dúró lórúkọ Jésù. Amen. In Jesus' name.
When there are several injuries, tí ọ̀pọ̀lọpọ̀ ìpalára bá wà, there will be tragedies. àwọn ohun ìbànújẹ́ yìí ó wà. Akimatinu ìbànújẹ́ wọ ìbànújẹ́. Láti inú from one sorrow to another. Unhindered demonic activities. Àwọn iṣẹ́ òkòkò tí kò dáwọ́ dúró. Disfavour. Àìrójú rere. Unexplainable health failure. Ìjákulẹ̀ nípa ètò ìlera tí kò ṣeé ṣàlàyé. Káwọn àìsàn kan sàn wá. Different ailments will come in. We've not seen this before. Where did this come from? From one ailment to the other. Academic frustration. Ìṣòro nípa ti ètò ẹ̀kọ́. Joblessness. Àìríṣẹ́ṣe. Loss of virtues. Àìnípàdánù àsìkí. Vagabond life. Ìgbé ayé ìrìnkiri àrìnlọ. And it will look as if a prayer did not even settle it at all. Building but not living therein. Kéèyàn kọ́ kó má lè gbé nínú rẹ̀. Marital failure. Ìjákulẹ̀ nípa ìgbéyàwó. Suicide. Kéèyàn kó fẹ́ para rẹ̀. Merciless devotions. Merciless devotions. Àwọn ohun ìfarajìn aláìláàánú. Witchcraft magnet. Àwọn òǹfà àwọn àjẹ́. A kàn máa fa àwọn àjẹ́ wá sọ́dọ̀ rẹ̀. Which is just to magnetized. To magnetized. To make you friend. Help you. Say this is what you should do. Even if that person employs a maid, that maid will be a witch. Acidic hardship. Àwọn ìnira tó kọjá bẹ́ẹ̀. Ìnira tó jẹ́ kó ó gbòdì kan ó lé. Acidic hardship or terrible hardship. Old age suffering. Àwọn kéèyàn máa jìyà nígbà tó bá di àgbàlagbà tó bá dógbó. Gbàdúrà fún ọ. I pray for you. Ó yá àgbà ni ó tàbí ọmọdé. That you are old or young. Gbogbo agbára tó sọ pé ìyà ló fẹ́ parí ayé rẹ. Every power has said you will end your life in suffering. Gbogbo agbára tó sọ pé òdòlópọ̀ ọjọ́ rẹ nínú ìyà ló ti máa lò. Every power saying your old age will be used in suffering. Irú agbára bẹ́ẹ̀ Olúwa sọ wọ́n ní òkú. Amen. Ìgbà mìíràn. Sometimes. It could be a strange accident. Ó lè jẹ́ ìjàmbá tó ṣàjèjì. Going to the enemy for help. Kí ènìyàn kó máa lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀tá rẹ̀ fún ìrànlọ́wọ́. Manipulations. Àyídáyídá. A máa tọwọ́ wòlé burúkú bọ́ sóríṣiríṣi wọn máa pò ìyá ayé rẹ̀ a máa sọ di ẹni tá a kàn máa pò yìí rẹ̀. From one demonic prophet to the other, and one's life will just be hovering around a point. Dead alive spirit. Ẹ̀mí wíwà láyé bí òkú. Eléyìí tó tún mọ̀ sí ni wípé ìṣòro tó wà nínú tá a sọ ni pé. The problem in what we are saying is that. Tí o bá fi òpin sí. If you don't put an end to it. A tó kọjá sọ́dọ̀ àwọn ọmọ rẹ. It will be transferred to your children. Tó o bá gbìyànjú kó o mú àwọn ìfarapa ìpìlẹ̀ kúrò lórí ayé tiẹ̀. If you do not strive to take away this foundational injury in your life, your children and children will be struggling with it. In some families. Nobody live enough to become old. Kò sí ẹnikẹ́ni tí yóò gbé tí yóò dàgbà láti darúgbó. They don't get old there. In some families. Ní àwọn ìdílé kan. Polygamist náà máa ń jẹ́. Ọmọ akóyàwó jọ ní o. Èmi náà ti sọ pé mi ò fẹ́ yàwó. Some people say I don't want to marry. One is enough. But ọmọ arákòrò rápálá yóò bọ̀ sọ́wọ́ mi. In one way or the other, they will marry 2 wives. In some family. Ní àwọn ìdílé kan. There is a practice of incest. Ìṣe bíbá ara lé ẹni sùn, ẹni tí ìjọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà bíbá ara dàpọ̀. In some families. Ní àwọn ìdílé kan.
Husbands will sleep with housemaids. Ọkọ yóò máa bá ọmọ ọ̀dọ̀ sùn. In some families, Ní àwọn ìdílé kan, there is hereditary diseases. àwọn àìsàn tí wọ́n ń jogún wà níbẹ̀. Ti ṣe lágbájá bó ti ṣe mọ̀mọ́ àwọn rẹ̀. It happened to someone, happened to the mother, happened to this, happened to that. A chain of marital delay. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìdádúró nípa ètò ìgbéyàwó. Kó sì máa nínú ìdílé mìíràn nìyẹn. And that is how it happens in families. They will tarry before they are married. A chain of marital stress. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìdààmú nínú ìgbéyàwó. A chain of near success syndrome. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ó kù díẹ̀. A chain of backwardness. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfàsẹ́yìn. N tó wà ní ìdílé mìíràn nìyẹn. And that is what they have in some A families. chain of people always maltreating their wives. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kí àwọn ọkọ kó máa fìyà jẹ ìyàwó wọn. Bó ṣe ń ṣe lé wọn And that is how they do in their family. In some families, Ní àwọn ìdílé kan, all men must marry witches. gbogbo ọkùnrin pátá ló gbọ́dọ̀ fẹ́ àjẹ́. In some families, Ní àwọn ìdílé kan, husband died prematurely. àwọn ọkọ máa ń fò sọ́lẹ̀ lójijì wọ́n dẹ̀ gbọ̀run lọ. In some families, Ní àwọn ìdílé kan, women are always the one living alone. àwọn obìnrin wọ́n máa ń dágbé ni ìyá dágbé náà máa ń dáṣe ń bẹ̀. In some families, Ní àwọn ìdílé kan, uncontrollable nightmare, àwọn àlákàlà lójoojúmọ́ ni tí kò ṣe é dá dúró. regular accidents, Ìjàmbá ní gbogbo ìgbà. memory failure, Àkí ọpọlọ èèyàn kó máa ṣiṣẹ́. rebellious children náà máa ń produce. Àwọn ọmọ tó dìtẹ̀ náà máa ń bí. Àwọn ọmọ àlè àwọn ọmọ lọ̀tẹ̀. And rebellious children. Látún gbógun ti àwọn òbí rẹ̀. Children who will wage war against their parents. Ìdílé mìíràn, In some families. occultism ni. Iṣẹ́ awo ni o. Wọn lè ṣe ká má wọnú ẹgbẹ́ They àwọn sáà. must always become a member of a cult. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. A gbọ́dọ̀ ṣèpinnu. We must be determined. A gbọ́dọ̀ múra. We must prepare. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. It must not happen. A gbọ́dọ̀ pa ìfarapa ẹrun. A gbọ́dọ̀ mú kúrò lórí ayé We tiwa. must destroy this injury and take it away Kò from our gbọ́dọ̀ life. dọ́dọ̀ àwọn ọmọ wa o. It must not get to our children. Wọ́n sọ fún pé ohun tó le lélẹ́yìn I'm o. telling you that this is very tough. Kí hallelujah. Hallelujah. I used to tell people that your parent or your parentage will determine the battle you will fight. Mo máa ń sọ fún àwọn ènìyàn wípé irú àwọn òbí tó ní irú bí wọ́n ṣe tọ́ ọ ni yóò sọ irú ogun tó dojúkọ láyé. Tí mo sọ ni pé What I'm saying is that òbí rẹ ni yóò sọ irú ogun tí wọn náà máa jà láyé. your parents will determine the battle you fight in life. Tó bá jẹ́ wípé If Israẹli ò lọ sí Íjíbítì. Israel did not go to Egypt, Kò sí ìdí láti pé wọ́n fẹ́ la òkun pa there will kọjá. be no reason to cross the Red Sea. Ọ̀pọ̀lọpọ̀ Íjíbítì tí àwọn òbí wa mú wa lọ. And many Egypt that our parents took us to Olówó sọ̀rọ̀ láti jáde inú rẹ̀ báyìí. has become so difficult to come out from. Ó gbàdúrà fún ẹnìkan lónìí. I pray for someone today. Ní ìkórìtà tí àwọn òbí rẹ ti mú ọ wọ inú ogun lọ. At the junction where your parents have taken you into battle. Mo pàṣẹ ọwọ́ Ọlọ́run ó yá kó mú ọ jáde báyìí. Amen. Ẹ máa wò ó. Look at it. Àwọn ìṣòro wà nínú ìdílé Abrahamu. There are problems in Abraham's family. Abrahamu sọ fún ọba Abimelech, ó parọ́ fún un. Abraham lied to King Abimelech. Wípé Sarah ò kì í ṣe ìyàwó o. Sarah was not his wife. 40 ọdún lẹ́yìn rẹ̀. 40 years later, Isaac náà ṣe the same thing. Isaac did the same thing. Dé Rebecca ò kì í ṣe ìyàwó o. That Rebecca was not his wife. 60 ọdún lẹ́yìn rẹ̀. 60 years later, Ìyàwó Jacob ó parọ́ fún un. why Jacob's Aya Jacob wife, ó parọ́ fún Isaac. Jacob's mother lied to Isaac. 80 ọdún lẹ́yìn rẹ̀. 80 years later, Lábánì náà tan Jacob jẹ. Laban deceived Jacob. 100 ọdún lẹ́yìn rẹ̀. 100 years later,
Jacob tó tàn bàbá rẹ̀ jẹ́ àwọn ọmọ rẹ̀ náà tán. Jacob, who deceived his father, his children also deceived him. Nígbà tó pé 100 ọdún. And at exactly 120 years, Rúbẹ́nì náà bá ìyàwó bàbá rẹ̀ sùn. Reuben copulated with his father's wife. Nígbà tó pé 100 ọdún. 140 years later, Júdà náà bá ìyàwó ọmọ rẹ̀ dàpọ̀. Judah copulated with his daughter-in-law. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. Many years later, Júdásì láti ìdílé Júdà. Judas Iscariot from Judah tribe Òun náà sẹ́ Jésù Kristi. Ó pa denied Jésù. Jesus. Kí hallelujah. Hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Mi ò mọ orí ìṣòro tó wà nínú ilé tí wọ́n ti jáde. I don't know the type of problem in your family. Mi ò mọ orí àwọn ìfarapa ìpìlẹ̀ tó ń ṣiṣẹ́ I níbẹ̀. don't know the type of financial injury that is working there. Káínì lára Ábẹ́lì. Cain was envious of Abel Ó sì pa Ábẹ́lì. and he killed Abel. Lámẹ́kì nínú ìran yẹn náà. Lamech in that generation Òun ló mú kí ìran wọn wọnú akóbìnrin jọ. was the one who made their generation to become a polygamist. Ábúráhámù bákan náà. Likewise, Abraham Ó náà bá ọmọ ọ̀dọ̀ rẹ̀ dàpọ̀. copulated with his maid Ó sì rán lọ sínú aginjù. and sent her to the wilderness. Gbogbo àwọn ogun tá a rí lẹ́ni àti àwọn àjálù. All the battles we are seeing today and the catastrophe, Eléyìí ló wá láti ìgbésẹ̀ tí Ábúráhámù gbé. and all these are coming from the step that Abraham took. Mo fẹ́ kí ọ náà ó ṣe pẹ̀lú lónìí. I want you to be determined today Tí àwọn àjálù búburú, that evil disaster, àwọn ìṣẹ̀lẹ̀ búburú, àwọn ẹ̀ṣẹ̀ àwọn bàbá ńlá rẹ evil occurrences, the sins of your forefathers pé kò ní dá wọn náà dúró. will not stop you. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ tí ẹ wà níbí The lónìí. youth who are here today, You have two most important choice to make. a ní ìpinnu méjì àbí àṣàyàn méjì láti mú nínú rẹ̀. Èkìní, Number one, the choice of who to serve. yíyan irú ẹni tí a máa sìn. Second, Ìkejì, the choice of who to marry. yíyan irú ẹni tí a ó fẹ́. Ètò báyàn lọ́kàn jẹ́ ni pé It is disheartening that àwọn ọ̀dọ́ kọ́kọ́ máa ń yan ẹni tí wọ́n ó fẹ́ kí wọ́n tó yan ẹni tí wọ́n ó sìn. youths prefer to choose who to marry before who to serve. Ẹ jẹ́ kí n sọ fún yín. And let me tell Kò you, sí wòlíì tó dàbí ti Mósè. there is no prophet like Moses. Olóba Ọlọ́run sọ̀rọ̀ lójú kojú. He was the one who communed with God face to face. Despite that, even that Moses, Mose ìbákan náà. the foundation of anger from his father's house, Ìpìlẹ̀ ìbínú láti ilé bàbá rẹ̀. òun ló dá ayé rẹ̀ dúró. Stop this life. Ó ṣiṣẹ́ ilẹ̀ ìlérí ṣùgbọ́n kò délẹ̀ ìlérí. Labored to get to the promised land but did not get there. Ó tí mo ń sọ lónìí kò bọ̀wọ̀ fún ẹnì kankan. And what I'm saying today is not respecter of anybody. Kò bọ̀wọ̀ fún ẹnì kankan. It is not respecter of anybody. Àfi tó o bá dojú kọ. Except you wage war against it. Tó o bá dojú kọ If yóò you dojú don't wage kọ. war against you, wage war against Tó o you. bá dá a dúró yóò If you dá a don't dúró. stop it, it will stop you. Ó dìgbà tí wọ́n gan bá ń ṣiṣẹ́ lórí rẹ̀. It is until you walk on it. Yóò kọjú ogun sí ọ. It will wage war against you. Ogun ènìyàn dìde dúró. Everybody rise to your feet. Bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ lórí gbogbo àwọn ẹ̀ṣẹ̀. Start speaking with God on all sins Èyí tó lè dá ọ dúró kó o mọ́ tú ìtẹ̀ràn rẹ kọ. that may stop you from rewriting the history of your generation. Sọ pé Olúwa dáríjì Say, mi. Lord, forgive me. Dáríjì mi. Forgive me. Gbogbo àwọn ìtàn All the histories tí ẹ̀ṣẹ̀ ti dá mi dúró tí ò jẹ́ ń lè túkọ̀ nínú ìran mi. that sins have hindered me from rewriting in my generation. Dáríjì mi. Lord, forgive me. Ṣàánú fún mi. Have mercy on me. Ṣàánú fún mi. Have mercy on me. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Wash me with your blood. Olúwa dáríjì mi. Lord, have mercy on me. Baba Ọlọ́run Forgive me. sọ̀rọ̀. Speak with God. Máa bá Ọlọ́run sọ. Speak with God. Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ Whatever sin
tó lè máa dá ọ dúró. that may be stopping you, tí ò jẹ́ kó lè tú ìtẹ̀ràn tí That wọ́n ti bí ọkọ. may hinder you from writing the story of a generation. Lord, forgive me. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. ṣàánú mi. Have mercy on me. dáríjì mi. Forgive jẹ́ kí me. ìtàn ó yí padà sí rere lórí mi. Let my story change. Let my story change in my whole life. Bó àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Amen. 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 Mo fẹ́ ká sáré gba àwọn àdúrà díẹ̀. I want us to pray briefly. Wàá pe orúkọ Jésù tó. You call the name of Jesus aloud. Gbogbo agbára ilé tí mo ti gbé rí. Every power of the house had lived before Tó gbé orí rẹ̀ sókè sí mi. that is raising its head against me. Wàá máa ní ẹtúká Be pẹ̀lú scattered by fire. Orúkọ Jésù. Gbogbo agbára ilé tí mo ti gbé Every rí. power of the house had lived before Tó dìde ogun sí mi. that was waging war against Èyí tó me, gbé orí rẹ̀ sókè sí mi. raising its head against Mo me. pa yín run lónìí. I destroy you Ẹ máa today. parun. Be destroyed. Ẹ máa parun. Be destroyed. Ẹ máa parun. Be destroyed. Ẹ máa parun. Be destroyed. Gbogbo ẹ̀yin agbára. Every power Ilé tí mo ti gbé rí. house had lived before Ẹ dìde ogun sí mi. were rising against me Parun. to be destroyed. Pẹ̀lú iná ẹ By parun. fire be Pẹ̀lú destroyed. iná ẹ parun. By fire be Pẹ̀lú destroyed. iná ẹ parun. By fire be Pẹ̀lú iná ẹ destroyed. parun. By fire be Pẹ̀lú iná destroyed. ẹ parun. By fire be destroyed. Lórúkọ In Jésù. the name of Jesus, be destroyed. Bó àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Àdúrà kejì. Pray the second prayer point. Wàá sọ wípé. You will say, Ògo Ọlọ́run sí yíbo mi. the glory of God envelop me. Wàá pariwo àdúrà yẹn dáadáa o. You Wàá pè é pray the dáadáa. prayer point, you cry out aloud. Ògo Ọlọ́run The glory aláàyè. of the living God Sí yíbo mi. envelop me today. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ògo Ọlọ́run The glory of the living God sí yíbo mi. envelop me. Envelop my life. Envelop me. Envelop my life. Envelop me. Envelop my life. Pariwo gbàdúrà Cry out dáadáa. and pray very Ògo well. Ọlọ́run The aláàyè. glory of the living God yíbo mi. envelop Sí yíbo mi. me. Envelop Sí yíbo mi. me. Envelop me. Lórúkọ Jésù sí yíbo In mi. the name of Jesus, overshadow my life. Olúwa ẹ ṣé fún tẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́. Bó àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Wàá pariwo. You will cry out. Wàá ní ìwọ ẹ̀mí ìdádúró láì nídìí. You spirit of unnecessary stagnation. Ìwọ ẹ̀mí ìdádúró. You spirit Tó of ń dá mi dúró. stagnation that is stopping me, stopping my Tó work, ń dá àwọn ọmọ mi dúró. stopping my children. Lórúkọ Jésù jáde inú In the ayé mi name ó of yà the àdúrà. Lord. Orúkọ Jésù Kristi. Ìwọ ẹ̀mí You ìdádúró. spirit of Ó stagnation, pàṣẹ ní. I decree Orúkọ Jésù. in the name of Ó yá Jesus, máa jáde. come out. Èyí tó dá ayé mi dúró. Enough of your stagnation in my life. Come out. Jáde. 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 Come out. Torí pé bí ẹ̀mí bá ti jáde. As this Iṣẹ́ spirit is àmì á coming out, tẹ̀lé. miracles will Iṣẹ́ follow. ìyanu òjijì á tẹ̀lé. Certain miracles will Gbàdúrà follow. yẹn dáadáa. Pray this prayer point very well. Wó àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Yásáré gbàdúrà méjì sí. Let's pray two prayer points more. Wàá sọ wípé You will say, ewu ẹ̀mí tí ò jẹ́ kí n rí ojú rere. you spirit that don't allow me to be favored. Agbára tí ò jẹ́ kí n rí ojú rere. Powers deny me favor. Hallelujah. Hallelujah. Power of disfavour. Ẹ̀mí àìrójú rere. Ó yá padà síbi tó ti wá. Go back to your sender. Jáde nínú ayé mi. Come out of my Padà life. síbi tó ti wá. Go back to Ó your yá sender. pariwo àdúrà. Orúkọ Jésù. Ewu ẹ̀mí àìrójú rere. Mo bá ọ wí lónìí lórúkọ Jésù Kristi. Ó yá padà. Jáde lára mi. Padà síbi tó ti wá. Jáde lára mi. Padà síbi tó ti wá. Jáde lára mi. Lórúkọ Jésù. Padà. In the name of Jesus, go back.
gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. ìwọ ẹ̀mí díẹ̀ ló kù. You spirit of almost fi there. ayé mi sílẹ̀ ó yá Leave jáde my life àdúrà. orúkọ Jésù gbogbo ẹ̀mí díẹ̀ ló kù. You spirit of almost there. I condemn you today. Send you by fire. Come out. Come out. Come out of my life. Come out of my home. Come out of my life. Come out of my home. gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we ká pray. báyọ̀ kẹ́sì. Let's pray the last one. wàá máa ní gbogbo agbára tó dojú ogun kan àwọn ọmọ mi. May you every power that is waging war against my parents, my children, Olúwa Lord, sìnkú rẹ̀ láàyè. bury them alive. agbára tó dojú kan àwọn ọmọ mi. Every power waging war against my children, ọ̀run sìnkú wọn láàyè. Every Ó yá bury them àdúrà. alive. orúkọ Jésù Ọlọ́run ẹ̀mọ́ gbogbo agbára tó dojú ogun kan every àwọn ọmọ mi. power waging war against my sìnkú wọn children, láàyè. Lord, bury them sìnkú wọn alive. láàyè. Bury them alive. sìnkú wọn láàyè. Bury them alive. sìnkú wọn láàyè. Bury them alive. sìnkú wọn láàyè. Bury them alive. gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. bàbá wa Ọlọ́run àfi ògo fún ilé ẹ̀kan sí ẹgbà ọpẹ́ wa. Amen. gbogbo ọkàn tí ń ṣe àmín gbogbo ibi tí àwọn tó bí ọ ti farapa tí wọ́n fẹsẹ̀ kọ́ tí wọ́n fẹnu kọ́ èyí tó ń yọ lẹ́nu èyí tí ń dá ayé rẹ dúró lónìí Olúwa fẹná bẹ̀ẹ́ wò. Amen. àbá ìpìlẹ̀ Olúwa ṣí dànù. Amen. ẹ̀jẹ̀ Jésù yẹ ṣí dànù. Amen. bẹ́ẹ̀ ìpìlẹ̀ wa wò. Amen. fẹná bẹ̀ẹ́ wò. Amen. Olúwa bẹ̀ẹ́ wò. Amen. fẹná bẹ̀ẹ́ wò. Amen. Olúwa bẹ̀ẹ́ wò. Amen. fẹná bẹ̀ẹ́ wò. Amen. Olúwa bẹ̀ẹ́ wò. Amen. fẹná bẹ̀ẹ́ wò. Amen. ṣe àwòtán ìpìlẹ̀ wa. Amen. ṣe àwòtán rẹ̀. Amen. ṣe àwòtán rẹ̀. Amen. ṣe àwòtán rẹ̀. Amen. ẹ̀mí máa ṣe àwòtán rẹ̀. Amen. pátápátá láti ìpìlẹ̀ Olúwa tú wa sílẹ̀. Amen. mo ní ẹ̀gbọ́n kó tú yín sílẹ̀. Amen. láti òní lọ iṣẹ́ àmì ìyanu yá kó bẹ̀sẹ̀ ní fara. Amen. ẹ̀rí tuntun kó máa fara. kó Amen. máa fara. Amen. ní ìkórìtà ìgbéyàwó kó máa fara. Amen. níbi iṣẹ́ rẹ kó máa fara. Amen. ní gbogbo ọ̀nà rẹ kó máa fara hàn. lórí Amen. ẹ̀kọ́ kó máa fara hàn. Amen. nínú ayé ọmọ rẹ kó máa fara hàn. Amen. kó lẹ́rìí. kó Amen. jèrè àdúrà. Amen. kó yin Ọlọ́run. Amen. ògo orin forúkọ Olúwa. Hallelujah. omi rẹ tó gbọ́ Olúwa kó yà á sí mímọ́. Amen. iná agbára kó sọ̀kalẹ̀ sínú. Amen. iná ìwòsàn kó sọ̀kalẹ̀ sínú. Amen. iná adá kó sọ̀kalẹ̀ sínú. Amen. Olúwa sọ́dọ̀ mi iná. Amen. sọ́dọ̀ mi ìwòsàn. Amen. sọ́dọ̀ ìtìtúsílẹ̀. Amen. sọ́dọ̀ àtúnṣe ńlá. Amen. ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. hallelujah. Hallelujah. gbogbo àlewo kí káàbọ̀ sínú àdúrà yìí. I welcome everyone to this prayer meeting. mo dẹ̀ gbàdúrà fún wa pé bí And I a ti pray. rọ́jú tí a ń bá a lọ. As we are continuing in this process, pàápàá nínú àkókò tí orílẹ̀-èdè ayé wà yìí. especially in a time that every country of the world is. Ọlọ́run yóò dì wá mú. Amen. irú àkókò yìí là á mọ ọmọ ìjọ gidi àti ọmọ kìrìsìtẹ́nì gidi. This is a time to know good Christians and good church members. àkókò ní fún ọ láti lè gbàdúrà. It is a time for you to pray. àkókò ní fún ọ láti gba àwẹ̀ It tó is a gbà time rí. for you to observe the fasting you've not àkókò done láti before. ṣe àtúnṣe pẹ̀lú This Ọlọ́run. is a time for you to amend your ways with àkókò God. láti pé kó wọ́n gan tú kó o wo ayé rẹ kó o sì gbé ìgbésẹ̀ tó yàtọ̀. This is a time for you to examine your life and take a drastic steps. mo rọ̀ wá I implore everyone, ẹja lórí ọ̀fẹ́ yìí. let us use this opportunity. irú rẹ ò kì í kọ́ mọ̀. Something like this is not common. ojú rẹ ti rú rẹ rí. Or have you? When did you see something like this? ẹ wo ilé báyìí. I look at something like bẹ́ẹ̀ this. nìkan bá sọ pé orílẹ̀-èdè ayé wà nínú ìtìmọ́lé. If anyone tells that the world will be on a standstill, you will say it's a lie. tọ́lọ́run fi ń jẹ Ọlọ́run. And that is what makes God God. mo fẹ́ kí ìwọ náà lo àkókò ìwọ I want you to use this láti súnmọ́ Ọlọ́run sí i. grace period kó o to sì move towards pèsè ara God rẹ fún ìjọba Ọlọ́run. and prepare yourself for the kingdom of God. torí pé ìyáṣà lélẹ̀ And because this is just the ìyáṣà tó ń bọ̀ rehearsal, this is the rehearsal of things to come. kì í pín ìsinsìnyí. The end is not now, ṣùgbọ́n ó dára kó o múra fún òpin ní ìsinsìnyí. but it is better for you to prepare for the end now. yóò dára fún abáyá tí ń bá ohun gbogbo lọ. Amen. ẹ ṣé pọ̀ God bless Thank you very